We thank God. We thank God. We thank God. So, we thank God say He give us the grace, say we dey alive. Say una today where una dey, una say they feel watch us. We thank God. Because if no be God, who fit do am? As we dey always talk, na God. Na grace of God, na still dey keep us. No be say we sabi talk, no be say we sabi waka, no be say we sabi do. Na God. If no be God, who fit do am? Now make us dey greet all of una wherever una dey watch us. So I been afar, been wherever una dey. Na that una ogbonge program wey we dey call Hello Nigeria for Nigerians. Na be the program wey we bring. And this program, as una know, say we dey bring am sake of say make the unity wey we dey enjoy for this our country, our state, make it continue. Now wey una sabi talk, dey talk say na where unity and progress dey, na there progress dey. Na make this program dey come. Okay, make I take our oga kpata oga number one wey be say na him carry all of us put here. Alhaji Abdulrasheed Folarami say make we greet all of una, say una do well o. Say come say una always dey follow us for all our programs. Say una do well. We don come be that again. Another year. We thank God. We thank God say una always dey there. All the ogas wey be say dem dey in charge of one program and another. And our own oga wey be say na him dey in charge of everything wey una dey watch for television. Olasunkanmi Oyebayo say make we greet una, say una do well o. Sake of say una dey always dey watch us, dey follow us. The person wey dey help am, Imran Adesoye, into the great una. We boku here, my people. If we begin mentioning one by one, time no go do us. But we wey be say na we come dey represent all of us. Na we una go see. And no be me alone. I get my other person here. My own name for the program na Mama Jolly, as I dey always talk. Mama Jolly na sake of say I dey always dey remind una say well, if una don work finish, make una dey put jolly join am, because the person dey work too much. If you know dey jolly, e fit kpai. Na im make dem dey call me Mama Jolly. So I be Mama Jolly for this program. My other person dey here wey be say na every time dey carry cap for head. Today own e be like Congo of garri, abi na Congo of mood, abi mood of rice. Okay, greet our people, make you tell them wetin e be. Mo kí gbogbo ọmọ Nàìjíríà lórúkọ ọ̀gá iléeṣẹ́ yìí Alhaji Abdulrasheed Folarami Folarami pé àpò ọdún àpò àsìkò ọdún inú wa tó ṣe ọdún ilé yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àwọn ẹni tó mọ kí n bá wọn. Lórúkọ ọ̀gá tó mójútó gbogbo ètò tó ń lọ lórí tẹlifíṣàn ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlásùnkànmí Oyèbáyọ̀ wọn ní kẹ̀kẹ́ ọmọ ìyá àti ṣe dáadáa lájí. Lórúkọ ọ̀gá tó mójútó ètò yìí kankan Ìmọ̀ràn Adésóyè Awódèjì wọn ní kẹ̀kẹ́ pé ojúmọ́ ẹ̀ tó kú ọyẹ́ fẹ́rẹ́fẹ́rẹ́ tó ń ṣe yìí pé yóò tù wá lára. Lórúkọ tèmi ní Abdulateef Ọláwọlé mìíràn kì í pé a kú àṣepọ̀ ọdún ilé ìlú jẹ́ àṣemọ̀kọ wa. A sì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú owó, nínú ọlá, nínú ọmọ, nínú ìlú àlàáfíà àti àìkúbálẹ̀ ọ̀rọ̀. Lónìí a tó ti dé gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ rí i pé lọ́dún tó lọ akẹ́yìn ọmọ Nàìjíríà pé Ọlọ́run bá sọ wá di àwọn ọdún àwọn alákòókè pé ẹ kú ọdún, àtòkè lónìí pé ẹ kú ọdún lẹ́ẹ̀kan sí ẹ kú ọdún. Lónìí àlejò wa ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yín ètò wa Hello Nigeria. Àwọn náà ni ọ̀kan nínú gbòǹtarìgì nínú ẹgbẹ́ òṣèlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ Alábùradà. Àwọn náà ni Alhaji Abdulganiyu Ọláolúwa táwọn èèyàn ń pè ní Àṣejìrò. Wọ́n jẹ́ alága ìjọba ìpínlẹ̀ Ọlọ́ndà nígbà kan rí. Bákan náà wọ́n tún ti jẹ́ alága ẹgbẹ́ òṣèlú Ọlọ́bùrẹ̀là nípínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ní àlejò wa láàárọ̀ yìí, wọ́n ti kí àwa tájọ wà níbí wípé àpòjúmọ́ ó kẹ́yìn ọmọ Nàìjíríà ẹgbẹ́ látẹ̀lẹ̀ Alhaji ẹ bá káwọn ọmọ Nàìjíríà. Ẹ kú ojúmọ́ o, mo dẹ̀ dúpẹ́ ní ọwọ́ ẹ̀yin tí ẹ ṣe àkóso ètò yìí pẹ̀lú àwọn gbámẹ̀ ní ìgbà. Mo dẹ̀ kí gbogbo, mo kí ọ̀gá iléeṣẹ́ wà ní bíbẹ̀ náà lónìí jẹ́ gbogbo ní òṣìṣẹ́. Wọ́n á kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pé ẹ kú ọdún tuntun tí a bẹ̀rẹ̀ ọdún ní yíyà pẹ̀lú ìjẹ́kọ̀ sọ́mà sówó sọ́mà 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 sí àlàáfíà. Mo kí gbogbo àwọn ìpínlẹ̀
ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí lọ́balọ́ba, mo kí àwọn ìjòyè, mo kí gbogbo aráàlú, mo dẹ̀ kí àwọn olórí ẹlẹ́sìn pé Ọlọ́run jẹ́ kí ìlú wa kó máa túbà kó máa túṣẹ́. Mo kí màmá Jọ̀lí náà pé àgbí màmá Jọ̀lí. Thank you, sir. Àbí gbogbo ọgbà làwọn ń gbádùn ní. Thank you, sir. Ọlọ́run jẹ́ kí ẹ̀yin náà máa tẹ̀síwájú. Thank you, sir. They don't greet us, say Aquileo. Oh yeah, tell them we think we welcome. Láàárọ̀ ń ta gbé láàárọ̀ ni ẹ rí i pé nígbà gómìnà wa tí wọ́n dé orí àlééfà wọ́n yan àwọn ìgbìmọ̀ lóríṣiríṣiríṣiríṣi wípé nǹkan tó bá rú ẹ̀ lójú káwọn ìgbìmọ̀ yìí kan bá kàn mọ́lẹ̀ sí. Láàárín àwọn ọmọ ìgbìmọ̀ ní ọ̀kan nínú wọn tá a gbé wá láàárọ̀ ẹ̀ Alhaji Gani Ọláolúwa ó jẹ́ ọ̀kan lára wọn tí wọ́n ní kan máa mójútó ìṣàkóso nǹkan tí gómìnà ìpínlẹ̀ gbé sílẹ̀. Alhaji nígbà tí gómìnà dé orí àlééfà ọjọ́ wáyé sọ wọ́n yan àwọn ìgbìmọ̀ yìí. Kí ni ìtumọ̀ yíyan àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n yàn yìí? Ó dúpẹ́ ní ọwọ́ olóòtú. Ìgbésẹ̀ tí gómìnà wa tí wọ́n búra fún tán lórí pé Yorùbá ní tí àyàbá ti bẹ́lẹ̀ ṣiṣẹ́. Níta àkọ́kọ́ tí gómìnà pè látàgbà tí wọ́n búra fún, ó rí pé àwọn kankan wà tí ó yẹ kí ó ní àtúnṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bí àwọn kankan náà lẹ́wà tí ó dàbí ìgbà pé kò lọ bó ṣe yẹ kó lọ. Ìyẹn ló fa ìdí tí gómìnà fi wò pé kó yan àwọn ìgbìmọ̀ tó yàn nígbà yẹn. Ó yan ìgbìmọ̀ tó máa wò ó báwo ni ọ̀rọ̀ òṣìṣẹ́ tí wọ́n ṣe máa sanwó àwọn òṣìṣẹ́ tí ò ní sí pé àjẹwò òṣìṣẹ́ àti pé ló fariwo tí orí àwọn òṣìṣẹ́ ìyẹn sanwó òṣìṣẹ́ kèsì ara sí pé ara tí gbogbo ẹ̀tọ́ wọn ni wọ́n gbà pé bó ni wọ́n sì máa tó wọn dáadáa fún àwọn ìjọba kan sílẹ̀. Ó yẹ àwọn ìgbìmọ̀ kan pé kí wọ́n lọ wo gbogbo àwọn access wa tí ó dàbí gbà pé àwọn ìjọba tó lọ tó wá dàbí gbà pé wọ́n fẹ́ ta state tó lókàlùkù bẹ̀rẹ̀ sí kó access tí wọ́n ń kó oríṣiríṣi dúkìá wa káàkiri wọn ní káwọn kan lọ wò yẹn. Ó yẹ àwọn ìgbìmọ̀ kan lórí ọ̀rọ̀ ariwo tó ṣẹlẹ̀ lórí àwọn lọ́balọ́ba pé kí wọ́n lọ wò mo fẹ́ kí wàhálà ó máa ṣẹlẹ̀. Ó yẹ àgbìmọ̀ lórí àwọn ẹni mọ́tò báwọn fẹ́ kí price wà láàrin àwọn onímọ́tò bó ti yan àwọn ìgbìmọ̀ lẹ́kàlẹ́kà nìyẹn. Ó dẹ̀ yàn lẹ́nu lórí ọ̀rọ̀ revenue. Ó yẹ gbìmọ̀ lórí ọ̀rọ̀ àwọn góòjì wa tí èmi náà dẹ̀ lọ́ka nínú àwọn ìgbìmọ̀ tí wọ́n yàn yìí. Ẹtíṣẹ́ ti lọ àwọn náà dẹ̀ ti rí pé àwọn kan mẹ́hẹ̀ lóòótọ́. Àwọn eré àti ó dẹ̀ ti mẹ́hẹ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo kọ́mítì yẹn olúkàlùkù ní ṣètò bí wọ́n á ṣe kọ rìpọ́ọ̀tì láti fún gómìnà kí gómìnà lè mọ àwọn tó kàn. Èyí tó jẹ́ ti èyí tó wọ́n ní kó mójútó àwọn tó ní lọ́balọ́ba àwọn kábíyèsí tí ó ń dariwo èyí náà wà lára ìgbìmọ̀ yẹn. Ilé tó ti jẹ́ pé àti lọ́sọ̀ ní ṣe rìpọ́ọ̀tì wà fún gómìnà pé àti wo gbogbo tó fariwo àwọn èèyàn dẹ̀ mú petition wá o. Owó petition wa tí wọ́n ṣe ìlànà ẹni sọ ìwé yìí o àti máa ṣe sínú ìwé ńlá kan. Ẹ lè wo ìbáwa náà wá nínú gbogbo nǹkan tí wọ́n kọ bó ṣe rí bó ṣe rí ní àti fún orúkọ tó sì pẹ́ láìpẹ́ láìjẹ̀mọ́ gómìnà kò máa ṣiṣẹ́ lórí ẹ̀. Ìyẹn ló fa àwọn ìgbìmọ̀ tó yàn pé kí ṣe omi fìgbà bó ṣe yẹ kó lọ. Adúpẹ́ lọ́dọ̀ náà pé lọ́wọ́ bàtà dé àwọn òṣìṣẹ́ ìgbàgbọ́dọ̀ tó wọ́n ara wọn lẹ́yìn. Àti ẹ̀mọ́ mo ní lẹ́sẹ̀lẹ́sẹ̀ tí wọ́n búra fún gómìnà ní 27 wọ́n san sálárì oṣù fún yín nígbà December náà tó parí mọ́ January ẹ̀tọ́ rówó ṣe new year. Pé kò sí ẹjọ́ lórí ọ̀rọ̀ òṣìṣẹ́ mọ́ pé à ń gbowó oṣù àbá gbowó oṣù Ọlọ́run ti ṣe àánú wa lórí ẹgbẹ́ àwọn kẹtìrì mo lè sọ lórí ọ̀rọ̀ tọ́pù fún mi. So our people, now this una program where we dey always bring for this kind of we dey call Edu Nigeria for Nigerians. Now you una still dey watch. And today own no go dey different. Una know say when we come, we dey always bring guests. Today for our program, our guest, na one of our guests. Na one of the committee member wey government
wey dem create say make dem dey look for all the things wey dey shele wey don shele wey go shele wey go happen. Na im be the committee. Im name na Alhaji Abdul Ganiu Olaoluwa Asejere. Una know am before. He bin dey one council that time wey be say we know the things wey you do that time. The things wey you do that time, see dey enjoy am now. We know am, and we know the kind performance wey dey perform. So na im be our guest today. Wetin come be the question be say this committee wey governor say make dem come do am, wetin e dey for? Na our guest say the committee na different committees na im dem set up. E get different committees sake of say dem wan know as each place be, na im make dem set up the committee. E get committee for civil servant wey be say we be one of them, wey be say civil servant our own be say make salary just dey come as time. E say that one day. E say e get committee for king makers wey be say how the kings wey dem dey bring, how dem dey bring them, shey na the way dem suppose to bring them na dem dey bring them. Governor say make committee dey for that one sake of say make problem no dey, because if dem do things the way dem suppose to do am, problem no go dey. But if dem come do am the way dem suppose to, katakata go burst. He say and governor, he say governor no want that kind thing. Say na make I say make him set up committee for that one too. He come get another committee wey be say our mineral resources wey we get, because God help us for this our state, we really get mineral resources. He say governor wan know how the things dey go. He say he set up committee for that one too. He say committees plenty. He say but him, one of the committee members na him be, wey be say dem dey look after all our resources. He say even get one committee wey dem set up wey be say our things, our assets wey some people wan carry go, wey dem think say na their own property but na government property. He say that one too committee dey for am. He say anyway, in short, the committees na because make things go as e suppose to go, na im make dem set up these committees. Oya like man talk. Nígbà tí ẹ̀yà kọ̀mìtì yìí kí nìkan tí à ń retí lọ́dọ̀ àwọn kọ̀mìtì kódà ẹ̀yà kọ̀mìtì tí mo yàn yìí o nǹkan báyìí lọ́wọ́ ṣe pé tí ẹ bá ti sọ làwọn aráàlú ó gbọ́ ìmọ̀ ti sọ pé ó dà o àti gbọ́ nǹkan báyìí lọ́dọ̀ Alhaji Ganiu Olaoluwa o. Kí ni pàtàkì kọ̀mìtì yìí gan-an? Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó yẹ wọ́n ronú débi pé ó yẹ kí àwọn set up committee. Nígbà tí àwọn rìpọ́ọ̀tù kọ̀mìtì bá jáde, ẹ̀rù bẹ̀yìn náà, ẹ wò pé ṣé inú òkùnkùn là ń gbé ni, Ọlọ́run á já wa sínú mọ́lẹ̀ pé ṣé kò sí òfin mọ́ ni àbí bí ó ṣe yẹ kí ó rí nìyẹn, ètò má rí bẹ́ẹ̀. Kọ̀mìtì tèmi wà mo rí oríṣiríṣi kan tó ṣe pé nígbà tí rìpọ́ọ̀tù bá jáde ẹ̀rù mọ́ bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ kọ̀mìtì. For example, kò tí ì sí òfin kankan tó sọ pé tí gọ́ọ̀mẹ̀ntì kan bá fẹ́ change pé ó yẹ jẹ́ mọ́tò ni ó jẹ́ nǹkan èlò onídé ni ó wá wò ó wò pé gọ́ọ̀mẹ̀ntì o gbà wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì is continuity pé gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fẹ́ change báyìí o gbogbo nǹkan tó bá wà nínú ilé ó ti wá jẹ́ dúkìá wọn. Kò sí bí òfin kankan tó sọ pọ̀ tó, kò sí òfin kan tó sọ pé ìmọ̀ tí gómìnà bá fẹ́ gbé mọ́tò tó ń gùn lọ tó sì fẹ́ gbé bóyá mọ́tò àti pápọ̀ fún mọ́tò ẹ̀ tó fẹ́ gbé lọ pé lójú méjì lọ ibi tí gómìnà tí wọ́n bá ti ń ka bí 21, 22 mọ́tò tó bá lọ, tí dẹ́bìtì tí wọ́n ti ń ka bí 13, 14 tó bọ̀, tí frost àkókò tiẹ̀ táyé ẹsẹ̀ ìdíkò tiẹ̀ tí gbogbo àwọn tó jẹ́ kọmíṣánná tí wọ́n kó mọ́tò lọ, tí àwọn tí wọ́n jẹ́ local government chairman tí wọ́n kó mọ́ five chairman ó kó mọ́tò, àwọn ó débi pé dẹ́fà gan kó mọ́tò láìsí pé wọ́n fẹ́ ta state yẹn. Ó yẹ kẹ́ mọ̀ pé gbogbo ló ń kan, ṣùgbọ́n nígbà tí kọ̀mìtì bá gbé rìpọ́ọ̀tù jáde tí gbogbo aráàlú náà bá wò pé tí wọ́n wá fi bọ́ sínú gọ́ọ̀mẹ́ntà tí wọ́n kàn sí lẹ́kùn lẹ́jọ́ tí wọ́n lọ tó ló kàdó kó tẹlifíṣàn ẹni mọ́tírasì gbé mọ́tírasì ẹni bẹ́ẹ̀dì kó bẹ́ẹ̀ pàgà kó ní gọ́ọ̀mẹ́ntà bẹ́ẹ̀ ní gọ́ọ̀mẹ́ntà sọ́fíìsì. Ó jẹ́ kan tó pa ilẹ̀kùn. Tó bá jẹ́ lóòótọ́ àwọn náà bá sọ́fà nígbà tí wọ́n fẹ́ create Ọ̀ṣun state bí gbogbo àwọn àgbààgbà wa gbà yẹn bí wọ́n ti ń ráwọ́ pé kéèké náà kiri tí ó kéne ìbá sojú wọn ní ṣe irú nǹkan tí wọ́n ṣe. Tó máa ṣe irú nǹkan tí
ṣé gómìnà bá set up committee mo láti mú tẹ́nìkan bá ṣàdédé wò pé òun school ni wọ́n ní ènìyàn ń jẹ́ consultant tàbí òní wọ́n gbé contact bí water and corporation fún níbì kan tó dẹ̀ gbóbi ọkọ̀ bíi 70 million tó kàn gbé lọ tó kó gbogbo owó tó wà níbẹ̀ ẹ̀ máa gbogbo orú nǹkan tó bá yẹn lẹ́nu jẹ́ púpọ̀ ni ìwá sí yẹn ẹ̀ka yẹn nìyẹn nígbà rìpọ́tù bá jáde ẹ̀rí lóríṣiríṣiríṣiríṣi yóò máa bàyẹ̀ lẹ́rù pé ní stéètì tí gbogbo wa jọ wà ní stéètì tó ṣe pé allocation tó bá wà nìkan náà ni kò sí industry kan tá a lè pé bóyá ni wọ́n ti kò sí kẹ̀kẹ́ yìí tó tún wá wà padà síbẹ̀ kò dára rárá kò dára rárá tí gómìnà gbogbo bí gómìnà bíi 3 sí 4 nínú àwa náà ti bá ṣiṣẹ́ so stage of government bá fẹ́ dé ó di dandan even àwọn tá a jẹ́ local government chairman ní wọn bá fẹ́ búra fún abáyé àgbòkọ̀ wà lọ ọkọ̀ ìjọba náà máa wọ̀ kó láti bí wọn bá ti lọ búra fún wa lẹ́fà ó ti dúró ọdílé ó ti dúró fúnra wọn ni ó wà bá tí wọn bá ń gbé pé ẹni ńlá alága ọlọ́ọ̀dà local government lẹ́fà ọlọ́ọ̀dà yẹn yóò ti dúró dé ló bá ti rí báyìí yóò ti pé ẹ máa bọ òfìsí àkà lẹ́gùn lọ́dún bẹ́ẹ̀ náà ló yẹ kó rí ní kinní kò sí nǹkan tó jẹ nínú gọ́ọ̀mẹ̀ntì àwa ó ní wọ́n ṣe ṣe irú yìí tí wọ́n fi pè kinní ó ní pé kọ́mítì tẹ́ni ẹ fẹ́ wò pé kí ni tí rẹ̀ rìsọ́ọ̀tì ti wà nígbà rìpọ́ọ̀tù bá jáde tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ̀rọ̀ ẹ̀ tí àwọn náà bá àná sí rìsọ́ọ̀tì yẹn sí gbogbo ní ó Nàìjíríà ẹ̀ rí i pé program yẹn tẹ́ ń pè kẹ́ ẹ̀ pé gbogbo àwọn ẹnu mọ̀ wò pé ẹ̀rù kí fún lè nígbà tí èsì pé state wà nìkan ní ẹ̀ ẹ̀ ṣe pé ata state wà fún gbòmí àwọn àdìpọ̀ olúkálùkù ló mọ̀ pọ̀ ẹgbẹ́ ìta tí wọ́n ṣe. Oga, you talk well. Our people, I hope say una still dey there. The question be say this committee wey we dey talk say dem set up sef wetin the committee dey for? Now oga say hey, this committee wey dem set up for work dey for dem and dem don start the work, dem don restart. He say because the committee, if no be say dem set up this committee, we no go know wetin dey happen, we no go know wetin wey don happen before. He say but with this committee wey dem set up, he say different things na dem don begin dey see. He say anyway, we thank God though, darkness don vamoose, light don come. He say light don come shine, they don begin see wetin don happen and wetin dey happen. He say the thing come begin fear person. If government change, na continuity suppose to be, but this one wey we see, e fear person. He say dem come begin carry everything sake of say government don change. He say if government change, if governor wan go, patapata e go go with one motor abi 2. He say but some this one wey dem dey see, he say e fear person o, motor like 20, one person carry am, another person carry like 15, another person carry like 10. Wetin, we don sell this Osun state? He say we no sell am now. He say na this our state, we still get the state. He say but wetin come make the thing dey fear person be say if to say this kind people dey the time wey dey struggle get this state, if to say dem know that time, they know the kind struggle wey dem struggle that time, dem fit no do this kind thing. He say but as the thing come be, the thing fear person. He say when dem reach the government house, he say dem come see say dem don remove everything wey dey there, even sef dem come leave the doors open. He say so this kind thing, if dem no set up committee, dem no go know wetin don happen. He say na be the koko wey make dem set up this committee, make dem know wetin don happen, because if dem no do am that way, we go dey darkness. And im dey tell us say darkness don vamoose o, na light na im we dey now. He say different committees na im dem set up as im don talk. He say but the koko be say if the result of this committee come out, everybody go say hi, na this kind thing don happen, we go come greet them say dem don really do well. ìbò ní ọ lẹ́yìn alájí nínú àwọn kọmitì tí ẹ̀yìn wà bóyá wọn kò bí ẹyọkàn méjì tẹ̀ wá níbi mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ wá ìbò lè bá ṣẹ́ dé lọ́dọ̀ tí yín. iṣẹ́ ti kọ́mítì ṣúṣẹ́ǹsì tí mo wà nípa àwọn lọ́balọ́ba àti sọ́mítì rìpọ́tù fún gọ́ọ̀mù náà lẹ́yìn sọ́ọ̀dì àwọn rìpọ́tù wà nígbà tó bá yá ọba gbé rìpọ́tù tí mo ní síta kọ́mítì sọ́ọ̀dì náà fún mo wà àti àkàtúndì lásẹ̀ náà níbi kan àti tí mo ṣe rìpọ́tù wa nígbà tí kọ̀ǹpútì lónìí.
káàkiri nígbà tá a débẹ̀ àti pé kèsì ìfẹ́ kékeré àwọn bó jẹ́ state by state làwọn máa sọ ní tìrìpọ́tù pẹ̀lú ọ̀gbọ́n next week táwọn bọ́ sí àwọn àgbẹ̀ rìpọ́tù tó máa dé lọ́gbọ̀n náà ní orí ẹ̀ káwọn náà lè máa rí ìṣẹ́gun sí. Another committee tí mo wà ní ti transport lórí tó sì jẹ́ pé iṣẹ́ náà ti dojú kan tí tó bá dẹ̀ di next week tí wọ́n tún fẹ́ pàdé sí òun náà wàá fi hàn fún ìlú kan lórí àwọn èrò kò sí wàhálà lórí àwọn kọ́mítì ṣùgbọ́n nígbà tí rìsọ́ọ̀tì àwọn kọ́mítì náà jáde lẹ́yìn sọ èyí ló mọ̀ pé gómìnà tó ṣẹ̀tọ̀ kọ́mítì ọ̀nà fún lóye láti lè jẹ́ kí ni tó bá ti pé kò ṣẹ̀tọ̀ tó kàn bẹ̀rẹ̀ iṣẹ́ tí ń ṣiṣẹ́ lọ tí ò mọ ibi tí iṣẹ́ dé dúró wọn lè máa bú nǹkan máwọn tó bá lọ ṣùgbọ́n nígbà tó bá ṣe gbogbo yẹn táyé bá ní tó bá wá bẹ̀rẹ̀ sí àwọn ṣe wọ́n mọ̀ pé tó ti yẹ kí gọ́ọ̀mẹ̀ntì orí ìgbà ni wọ́n ṣe ń ṣe ẹ̀yìn náà tó mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì PDP gọ́ọ̀mẹ̀ntì tó máa ṣiṣẹ́ tó dẹ̀ máa tẹ̀lé rule of law àwọn ẹ̀ṣẹ̀ ẹni tó fàdédé máa múfin ní ọ̀nà tàbí kákan máa ṣe gbégbá pé ìṣẹ́ sófin lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn gbogbo yẹn náà ní gómìnà pẹ̀lú gbọ́dọ̀ fẹ́ẹ́ sùn èyí náà lórí gbogbo àwọn ọ̀nà tí wọ́n ṣètò. So our people will still dey about the committee wey governor set up for the progress of Osun State na we dey talk of. Never ask am say this committee wey dem set up where the work don reach now. Now oga say work don reach dey dem don reach work but work still dey in progress. E still dey in progress. He say na 3 committees na im dey. Yes, he say im dey for chieftaincy. You know say we talk at that time say chieftaincy na about how dem dey make king, how dem suppose to do am wey be say katakata no go dey how dem suppose not to do am wey be say kasala go burst. He say na im dey one of them. He say and work don really go far for that one. He say very soon we go begin hear wetin dem do. He say im dey for another committee wey be say na solid minerals. You know say we talk at that time say God help us for this our state. He help us with solid minerals. He say im dey one of the members. He say and the things wey dem don see for that place too if we begin hear am he say we go know say na real work dem do. He say im dey for transportation is also transport. Transport una know say e dey na one of the paramount things wey be say e suppose to dey as e suppose to do because if without transportation me and you we no go fit move. He say im dey one of them. He say so he say this committee wey governor set up he say we begin hear the outcome of this committee we go know say this governor he mean business and he really know wetin im dey do. He say because without this committee to say he just come begin work he no go know where the work reach he no go know where he suppose to continue from. He say but with this committee he know wetin don happen he know wetin suppose to happen. He say na im be this committee and im dey assure us say when the outcome of this committee begin come he say we sef we go greet dem say really dem be government wey be say dem know wetin dem dey do. He say shebi we kukuma know government of PDP say anytime wey dem come na work dey bring dem come and dem dey work and dem know wetin dem come work for. He say na im be the koko wey go happen. He say so make we no rush make we give dem time. He say with time when we hear wetin happen we go greet dem. Àṣẹ yóò dà fún ọ ìwáyé ṣe ìgbà. Alájà. Alájì mọ̀lẹ́. Alájì ẹ̀dàpọ̀ yóò dùn bẹ́ẹ̀. Bá ara yẹn bá ti já bí ara yẹn máa ń já bí ara akẹ́kọ̀ọ́ aṣọ yẹn. Ìjọba jẹ̀ ti pọ̀ jù. Ìyẹn ló fẹ́ pé mọ́gàjì ló ń gàrà ń gbà mí. Alájì bẹ́ẹ̀ni jẹ́ ọ̀kan nínú ògbóǹtarìgì ẹgbẹ́ PDP. Gómìnà ti lo oṣù kan kọjá. A sì ti rí àwọn nǹkan tó ti dáwọ́lé lára ẹ̀ ní àbẹ̀wò àìròtẹ́lẹ̀ kan ṣe sí ojú ọ̀nà ìjọba káì àti àwọn iléèwé kan àti àwọn ilé ìwòsàn kan. Kí ló fà á? Ọ̀gàdìrì gbàǹjọ́ kan bó ni gómìnà ṣe mọ gbogbo nítorí wọn bá gbọ́sùn wọn bá pàápàá jùlọ lóṣogbo. Wẹ́n tí èèyàn bá sọ fún mi pé kí ló fà á ó yẹ kí wọ́n pe gómìnà tó fẹ́ ṣiṣẹ́. Tí èèyàn bá dẹ̀ pé gómìnà pé Òṣogbo nígbà tẹ́yìn bá sùn nígbà wọn máa ń rìn gbòòrò kí lóru àwọn ẹ̀yìn lè ti sùn
adẹ́wò pé jẹ́ kí n lọ sí ìlú yìí kí n lọ wo tó ń ṣẹlẹ̀ níbẹ̀ tó bá lọ ìlú yẹn whatever tí gómìnà bá ń ṣe tẹ́nìkan wá ń wò pé bó ni gómìnà ṣe lò ó wò pé nígbà tí wọ́n sùn ló ń ṣe òun ní gbogbo olúra ìgbé wọn nígbà tí gómìnà jáde tó lọ wo àwọn ẹsẹ̀ tàwa láti lọ wò pé ètò ìròyìn ní gbàdérò ni pé kó lọ wò wọn tó bá ṣe jẹ́ pé ó kò lọ bá rẹ̀ kó torí ó yẹ kó sí àwọn kìnìún pé nǹkan lè máa lọ bó ṣe yẹ kó lọ nọ́mbà tó débẹ̀ ọ̀tọ̀ ni tó bá ó kàn ní pé ó gba àwọn ẹsẹ̀ tàwa ti dùn náà gbogbo ti kún gbogbo ẹ̀ tẹ̀ bá wo bẹ́ẹ̀dì ọlọ́run ṣe tẹ̀lifíṣàn yìí náà gbogbo tẹ̀ bá wo àwọn bẹ́ẹ̀dì tó wà nínú ọ̀ṣọ́tún yẹn yóò tí ààrẹ máa ṣe yẹn bá gbé yẹn débẹ̀ yóò tún ká ìsàn mi lọ dé gómìnà wa wò pé àṣẹlẹ̀ máa gbé nírú ìgbé báyìí ní gómìnà fi lọ gbogbo àwọn ibi tó dẹ̀ wò yẹn wọ́n ti promise pé ó máa di ṣíṣe ní kíákíá ṣíṣẹ́ dẹ̀ ti lọ lórí ẹ̀ èyí dẹ̀ ṣe pé orí èèyàn nìkan ni iṣẹ́ ti ń lọ wọ́n tún ti lọ wo gbogbo àwọn ibi tí ìtàn ẹ̀ wà ni mo fi sọ pé ńgbà tẹ́lẹ̀ òun bá sùn ní gómìnà máa ní ìfìdí wọ́n ti lọ wo ọ̀pọ̀lọpọ̀ ibi tí àwọn ẹsẹ̀ ìtàyẹ̀ wà káàkiri ìlú tí wọ́n wò pé iṣẹ́ máa bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n dẹ̀ ṣe irú ọ̀nà ibi tí wọ́n gbà dé ibi tí wọ́n máa tẹ́tẹ́ sọ wọ́n wò pé táwọn yẹn náà ní ṣe kọjá ní state capital àwọn náà fi wò pé pẹ̀lú ògbó náà láìpẹ́ láì jìnnà ó ti di mímú ṣe wọ́n dẹ̀ ti ṣe ìyẹn ó rí i pé gómìnà tó wá ṣiṣẹ́ ni gómìnà tó bá fẹ́ wá ṣiṣẹ́ kì í ṣe pé kó jókòó sọ́fíìsì nìkan kì í dẹ̀ ṣe pé kó jókòó sínú ilé kì í dẹ̀ ṣe pé yóò mú sẹ́yìn máa báwọn èèyàn kó kú bẹ́yàn kankan sọ níjọ́ tó kọ́kàn dìde láàrọ̀ kó yá ìṣó ní àwọn eré àyè ó yá àwọn èèyàn everybody náà bẹ̀rẹ̀ tí wọ́n fi mọ gómìnà tó bá fẹ́ ṣiṣẹ́ nìyẹn kò ní pé gbogbo àwọn eré àti wọn lọ́wọ́ fẹ́ẹ́ sùn ẹ̀rí pé oṣù kan tẹ́ ẹ̀dẹ̀ sọ pé gómìnà ti lo oṣù kan tí ẹ̀ náà bá wo oṣù kan tá a lò ẹ̀rí pé lójú àwọn èèyàn ó ti ń lọ bí ọdún mẹ́ta nítorí pé àlàáfíà wà ètò ààbò ọlọ́ọ̀jẹ́ kí ìlà ìlú tí máa ṣẹlẹ̀ ní gbogbo bí ọdún mélòó sẹ́yìn ọlọ́ọ̀jẹ́ káríwé ẹ̀wọ̀n ọlọ́ọ̀jẹ́ káríwé ẹ̀wọ̀n ìyẹn fi hàn lọ́kàn balẹ̀ bí tí èrè bá ṣe kọ́kọ́ rí fọkàn balẹ̀ olùkàlùkù ní sùn ní táǹtì tó fẹ́ sùn tó dẹ̀ ń jí pẹ̀lú ayọ̀ tí ò lè rí wàhálà ló mọ̀ ìyẹn ti wà níbẹ̀ ìlú ẹ̀ náà ni mo sọ lẹ́ẹ̀kan gómìnà tó bá fẹ́ kí sí ọ̀nà bó ṣe yẹ kó lọ yóò kọ́kọ́ mú ojútó àwọn òṣìṣẹ́ tó máa ṣiṣẹ́ ẹ̀rẹ́ pé mú ojútó tó mójú tó àwọn òṣìṣẹ́ inú àwọn òṣìṣẹ́ kan dùn láti lọ ṣiṣẹ́ pé nígbà tó òṣìṣẹ́ máa ń ṣiṣẹ́ tẹ́ máa ń dé òṣìṣẹ́ lówó ọdún kan owó ọdún méjì owó ọdún mẹ́ta yóò wò pé kíni tó ń lọ ṣiṣẹ́ kan fún ṣùgbọ́n ní ìṣẹ́ ẹni tó ti mọ̀ pé tó ṣùgbọ́n gbogbo parí olówó gbà á lọ ṣiṣẹ́ bó ṣe yẹ kó lọ ìyẹn wà nínú ọkàn ti balẹ̀ lórí àárín òṣìṣẹ́ àti ìfúnni tẹ́ bá dẹ̀ rí gbogbo ohun tí ò ṣẹlẹ̀ rí àwọn lọ́balọ́ba wa gan kò ti dàbí wà pé kò sì sí gọ́ọ̀mẹ̀ntì fún wọn tẹ́lẹ̀ àjọṣepọ̀ ti wà láàrin àwọn lọ́balọ́ba gba àwọn pípàdé olùkàlùkù jọ ń jó ìlú oríṣiríṣi gbogbo àwọn ọba wọn dé wọn gbọ́gbọ́n wọn jọ ń ya fọ́tò wọn jọ ń ṣe kò sì yẹ kí nǹkan dínú ìyẹn náà ti dúró ó ní pé ẹ̀fọ́ kan balẹ̀ lórí gómìnà tá a ní dúndùn lọ́sàn-án rẹ̀ máa so. Talk well, sir. So our people, we see the program wey we call Hello Nigeria for Nigerians. Wetin we dey talk today na about the committee wey government set up, na we talk. And the question come be say, e don reach 1 month now wey we get this our new government, and we see say things don dey change. E come talk say, within this 1 month the things wey we come see wey surprise us be say, e get one school wey we dey call Jamakai. Governor don go there. Some roads wey even think say government no dey follow that place, governor go there. He say come go some health centers wey be say Ile-Iwosan health centers. You go there, you go see wetin dey happen there. He say governor bin even go there make you go see whether the people wey dey there make him go greet them abi if na drugs dem need make him buy for them. He say but when governor reach there the thing shock am. He say e really shock am. He say governor come say this kind place wey dem say dem dey treat people here, if person sick if dem bring am come here, if care no take person fit die abi make e add another sickness join the one wey e carry go there. He say because the place na real bush, no be place wey person suppose to dey. He say the thing come touch governor. He come see okay if na so he don see wetin dey happen. He come go Jamakai school. He say the school wey be say na inside town gangan e dey. E come be like say people no dey enter that school
He say the school can't dey anyhow. He say governor come say if school dey like this inside main town, how e go be for places wey be say na village abi na some places. He say he promise say him know wetin he go do. He say the roads wey we dey talk, he say if we don see some roads sef dem don begin do am, the roads wey dem don abandon tey, he say if we see am now, changes don dey. He say so, he say if to say na the kind governor wey be say go sit down for office, na wetin dem write for am na him go dey look. He say but this governor na governor wey be say he come work. Na him na still come ask am say which time sef him dey take get to go that kind places. Na him oga come talk say we wey be say na the time wey we don sleep, the time wey we don go sleep, na that time governor dey waka about go everywhere dey see things wey dey happen. He say na him make am know wetin dey happen. He say if to say na just sit down do governor, he say all the things wey he don do within this 1 month, he no go fit do am o. He say but this governor because he ready to work, he come work and the work don begin dey go. He say and we never see anything. He say because government of PDP, whenever dem come government na to come work, no be shere matter. He say na work na him dey bring dem come and the work don restart. He say and wetin dem need be say support because na progress. Àṣírí yóò dáa fún ọ. Aláàjì wa àṣejù gómìnà ti lo ọgbọ̀n ọjọ́ kọjá. Wọ́n sọ pé ọgọ́rùn-ún ọjọ́ táwọn bá dé ilé àlùfáà wọ́n ní káwọn ọmọ létí lé ọgọ́rùn-ún ọjọ́. Ayọ̀ náà ni àwọn èèyàn máa retí ní ọgọ́rùn-ún ọjọ́ nítorí pé ẹni pé lórí ọ̀rọ̀ sẹ́pọ̀pọ̀ pọ̀ ní kí Àjọ àkójọ bá ti gbọ́ lẹ́nu yín, gbọ́ lẹ́nu gómìnà. ayọ̀ onídàájọ́ ayọ̀ la máa rí. Odidi kọ́lẹ́dì tí wọ́n set up lásán project ni. Nígbà tó bá dẹ̀ di ọgọ́rùn-ún ọjọ́ tí wọ́n máa ń ka gbogbo rìpọ́ọ̀tù kọ́mítì fún àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń ka àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe fún àwọn èèyàn, ẹ rí i pé ìjọba ló máa dá sí i. Àwọn iṣẹ́ kan ti ń lọ underground sí àwọn èèyàn tí wọ́n ṣùgbọ́n ó tó di táìmù tá à ń sọ yìí ọ̀nà tí gbogbo ẹ̀ bá ti jáde síta tán, ẹ rí i pé ìjọba náà ní ó máa jẹ́ wọ́n ló dẹ̀ máa kọ́míṣẹ́ àwọn tó wá ẹ̀kọ́ kọ́míṣẹ́ nígbà yẹn fáwọn ọ̀dọ́ pé ọgọ́rùn-ún ọjọ́ wa ó ti lọ níbí. Ẹ dẹ̀ rí i pé ẹ̀yin lè má wò bí ẹ̀ bá wò dáadáa, òun ní Ọlọ́run ló kọ́ gómìnà lóye láti ṣẹ́kọ̀ kọ́mítì. Ẹ bá rí dèwé ìgbé àwọn kọ́mítì mẹ́mbà àtàwọn tí àwọn kọ́mítì ṣe ń ṣiṣẹ́ iṣẹ́ àṣejù òdòdó ó ṣe lè rí báyìí ó ṣe odidi sẹ́yìn tó lókàlùkù náà lẹ́nu fún gómìnà lórúkọ ní wọ́n ṣe fi ìgbé rìpọ́tù official report wọn kalẹ̀ nígbà tẹ́ bá ti gbé ẹ̀rí pé ọ̀nà ẹ̀dùn yóò lọ. Èmi délé tí wọ́n wá bẹ̀rẹ̀ tí iṣẹ́ bá wá bẹ̀rẹ̀ everybody ó mọ̀ pé this is the new government tó sọ ọ̀rẹ́ ìbẹ̀rẹ̀ ní láti ṣiṣẹ́ ní mo fẹ́ sọ fún mi àti tó lẹ́nu kan lórí agbára ọlọ́run lè jẹ́ kí aṣàṣeyọrí ọlọ́run ló lè ṣàṣeyọrí. The question be say when governor when he talk, he say within 100 days when we reach office we go see difference and we don begin see am. He say wetin be the difference again wey we wan see? He say things don begin happen. He say the committee sef wey governor set up na one work on his own. He say because without this committee as him dey talk, nothing fit happen and dem no go know wetin dey happen abi wetin wan happen. He say but with this committee wey dem set up, he say work don really go far. He say because the committee members and the chairman, he say na day and night dem dey work o, no be for only day, na day and night na im dem dey work sake of say make things wey dem wan know make dem quick know am within the shortest time within this 100 days. He say and this 100 days wey we dey talk, some committee members sef don begin present some of the findings wey dem don find. He say though dem never bring the official something out o. He say but the things wey dem dey see he say to say we know say wetin dem dey see, he say things go dey shock us because na real work dem dey do. He say and the work wey dem dey do be say make dem fit know
how dem go take do the work gangan. He say because this government as we dey talk, as him dey talk, wey him go keep on talking be say this government wey come no be government of sit-down look, na government of to come and work, and work all hands don dey together to do the work as e suppose to dey. lọ́sọ̀rọ̀ àwọn olùkọ́ sí ẹ̀kọ́ rí aláyé dábàá wò láti wà nínú oṣù kìíní nínú oṣù táàbọ̀ sínú oṣù kejì àdìbò àpapọ̀ ilẹ̀ nàìjíríà kí ni káwọn èèyàn retí àbí kí ni ìmọ̀ràn yín fáwọn èèyàn lórí ìbò tó ń bọ̀. ẹ lè pé àwa náà ti jọ yóò wọ̀ láti ti rí pé ìwé tí ọ̀rọ̀ ẹ̀sán fi lọ sí ó ti kọjá bí a ṣe mọ̀ sí tẹ́lẹ̀. Ìbò tí àti lọ yìí ó dẹ̀ ti fi hàn gbangba pé bọ́ ọba ṣe dá sí nílùú làwọn èèyàn fi ń dé sí àdá ti dìbò fún mi. Ìbò tí a dẹ̀ dì lọ ó ti fi hàn gbangba pé kò sí ààyè fún èrò kankan nínú ìbò ìpè olúkálùkù ó lọ sílé ìbò ó ṣe accreditation ó dẹ̀ dìbò ó dẹ̀ máa retí ọ̀ka ìbò àti resort gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti wá jẹ́ ọmọ ẹgbẹ́ PDP pẹ̀lú gbogbo tí ojú ti rí ní orílẹ̀-èdè Nàìjíríà ńgbà táwa wà ní lọ́sùn state láti ní gómìnà òfin àgbàgbà pé a gbọ́dọ̀ ní pírẹsidẹ́ǹtì tí yóò kájú ẹ̀ tí ó dẹ̀ lè ṣe gbogbo àtúnṣe bí a ṣe ní gómìnà wa ń ṣe àtúnṣe iná àná gbọ́dọ̀ ní pírẹsidẹ́ǹtì yóò ṣàtúnṣe tí gbogbo kó fi lọ sí yóò lọ orí tẹ bá wò gbà tí Goodluck Jonathan tó ń ṣe pírẹsidẹ́ǹtì 7,800 nínú tààrà ìsìngbà yẹn láìsí òní price nígbà yẹn ẹ̀ka gbọ́ pé ó ti di 50 ó ti di 58 ó ti di ọlọ́run máa fi tí price rice ń bọ̀ nígbà tí Jonathan wà ń bẹ̀ bí etí tẹ́lẹ̀ náírà pàdékà ní ìgbà yẹn kò sí epo ní price máa ń sin ìfẹ́ bá wo gbóǹsì ẹ̀ka lè pé ẹ̀ẹ́dẹ́ lè po tẹ́tì lè po wọ́n lè po 350 wọ́n lè pé ẹlòmíńtà 400 500 nígbà tó ọba rọ́nà lọ kò sí price lọ kò sí control gbogbo ọjà wa ní orílẹ̀-èdè Nàìjíríà a dẹ̀ nídìí control fọjà wa ní orílẹ̀-èdè Nàìjíríà lábàtọ̀ kí àlàáfíà wà inú ọ̀lẹ́ ni ó fi máa sọ fún èyí sọ pé bóyá àwọn ti gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ expect nínú ìbò tí ń bọ̀ ní February kí ẹgbẹ́ PDP tí a káwọn ló tún gbàjọba nítorí pa àwọn ìjọba ń ṣe dáadáa àti ọ̀pẹ́ tá a bá ti dé ìjọba aráàlú ìgbẹ́jà yóò fi ọkàn balẹ̀ láti ṣe ayé wọn wọ́n sì rọjá tó lẹ́sìn rà báyọ̀ lọ́jà lọ rajà nísìn nígbà tí ó máa tajà lọ́dún èsì kò sẹ́ni ẹ̀ka tó rí profit mọ́ iná mọ́ capital táwọn èèyàn tún rajà ìgbà náà ni wọ́n ti náwó torí nígbà ọba rajà nígbà tó bá fọkàn pé tán ó ti kọjá ní owó tí ọ̀dùpọ̀ jẹ ní èrè lòdì ìyẹn mo wò pé agbára ọ̀nà táwọn expect ní February pàdé náà ní kí PDP gbàjọba padà lórílẹ̀-èdè Nàìjíríà kì í wọ́n dẹ̀ So, okay, well done. Our people, I hope say when I see they there, they watch us. Hello Nigeria, na be the program. And wetin make you be say that they talk and they talk. Now for the benefit of una, wey be say una no understand this ingbati wey we dey talk. Because we know say for our state here, we dey accommodating and na different tribes, na them dey with us. Different languages, na them dey here with us for Osun State. Na im make this thing wey we dey do, na im make am dey. And we here where we dey embrace people. Whether any tribe where you dey, na your place be this. Any place where you come from, na your place. We dey together. So na im make we wan make all of una make una understand dey enjoy us. Na im make we dey do as we dey do am. Because they say na where unity dey, na there progress. Na there they dey. Unity, peace, and progress. Then they work together. And if you can't say make each tribe make you bring representative come sit down here no go contain us. So now it make say me I dey talk am for the general language people dey understand when you say na pidgin.
him be Ingwati man. So our people wetin we dey talk na about the committee wey dem sort of, and we don talk reach stage wey be say Latikon add say in few weeks to come now election for Nigeria go come. The Baba election e go shele for February. Say wetin oga think say make we dey expect, abi wetin him dey expect, abi wetin him think say we suppose to do. Na he come say wetin him think say we suppose to do be say this government wey dey Osun today, we know say things don begin change, and the government wey be say when dem come things dey dey as e suppose to dey. He say make we remember when Goodluck Jonathan bin dey, na goodness na him we dey see. So him come dey tell us say him know say na better go come, better go shele, but him dey advise us say we sef wey we be citizen make we do wetin we suppose to do. Say because na before we be say na anyhow the election dey take come. He say but now Nigeria sef don join the civilized countries. We don begin do things the way we suppose to do am. Na machine dey count am, no be say na the one wey go carry akpoti the carton begin to run about. No, this one no be so. Whether if you think say na that one you wan do, you just dey deceive yourself. He say so na we people, na we make we come talk to ourselves say okay, make we know the better place wey we suppose to go. He say because this one no be say you go put one vote, dem go tell you say na 10 dey inside. He say no, this one na person we dey vote for now. Na your performance wey you don perform before, na people dey look take vote for you, and how e be na people dey take support, na dey take follow people now. No be say na anyhow. If you do anyhow, you just dey deceive yourself. He say so the advice wey him go give us wey we be citizens be say make we do wetin we suppose to do, make e be as e suppose to be. Because if you go market you wan buy rice, you know how much e be now, and that time wey be say na goodness we dey enjoy, we know the price wey we dey buy rice that time. Even now some home no fit chop rice again because the thing don too cost. Fuel wey we dey buy, e get the price wey we dey buy at that time, we know the price wey we dey buy am now. The thing, if we know say we want make things go back to as e suppose to dey, make we do wetin we suppose to do. Àsìkò wa ti ń kó wa gba kámẹ́rà aláàjì kò tó pa kúrò lórí afẹ́fẹ́. Kí ni ìmọ̀ràn yín fún àjọ elétò ìdìbò àti àwa tá a dìbò? Ọ̀kan nu, kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ìgbìmọ̀ tí gómìnà yàn ká tó ṣe 100 ọjọ́? Wẹ́ẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní àti àárọ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn elétò náà. Torí ètò yìí èmi náà máa wò tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n tí wàá jẹ́ kí n ní interest inú ẹ̀ gan. Tí mo dẹ̀ ti gbádùn iṣẹ́ yìí. Ìmọ̀ràn mi àkọ́kọ́ ni pé gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ẹ jẹ́ ká máa gbọ́ ètò yìí ní gbogbo ọjọ́ Friday tí wọ́n máa ń ṣe aago 9 sí aago 10 ká lè máa rí ẹ̀kọ́ ọ̀kan níbẹ̀. Èkejì lórí ọ̀rọ̀ ètò ìbò, ìmọ̀ràn mi fáwọn tí wọ́n ṣojú ìbò ni pé àwọn náà ti INEC ṣe gẹ́gẹ́ bá ti sọ, àwọn náà ti jẹ́ global ní orílẹ̀ ayé, àwọn náà dẹ̀ fẹ́ kí dáadáa ó jáde látọ̀dọ̀ àwọn. Ẹ ṣe ètò ìbò ní ọ̀nà tí gbogbo èèyàn tí ó fi máa dùnnú tẹ́sí lè máa gba àdúrà lórí ẹ̀. Ẹ má jẹ́ kí a tún padà sẹ́yìn mọ́, ẹ má jẹ́ ìyàwó àgbà wá sẹ́yìn débi pé a tún máa wá ọgbọ́n kan ní kọ́nà, tàbí pé àwọn kan máa join àwọn kọ̀ǹpútà yẹn tẹ́ máa ń lò ní kọ́nà tí ó tún fi dàgbò. Ẹ jẹ́ kí bò lọ kó sì yẹ kí ó lọ. Inú ìmọ̀ràn mi fún ẹ̀yin elétò ìdìbò, àwa tá a dìbò náà a mọ̀ pé ìbò ti bẹ̀rẹ̀ látago 7 àárọ̀. Ẹjọ́ olúkálùkù kó jí, kó mú káàdì ẹ̀, kó lọ sílé ìbò, kó yẹ ọkọ̀ ẹ̀ wò. Wọ́n dẹ̀ ti gbé ètò kan jáde ní ìsìn àwọn elétò ìdìbò pé gbogbo ẹni tẹ́ bá ní káàdì tẹ́ tí ìdí káàdì yìí tàbí ẹ̀ tí gbà, wọ́n ní wọ́n ń gbé lọ sí unity yẹn látàárọ̀ ẹ̀ lọ. Ẹ jẹ́ kó olúkálùkù lọ síbẹ̀, kó olúkálùkù lọ owó pọ̀ ẹ̀. Wọ́n tó ṣe tó pẹ́ ti wà nù rẹ́gísítà tẹ́lẹ̀ kó wọ́n di jọ́ọ̀bù kọ́ wọ́n pọ̀ ọ̀rọ̀ pọ̀ ẹ̀ lọ wò, wọ́n dẹ̀ wò káàdì ẹ̀, kọ́ dẹ̀ tọ́jú. Tó bá dẹ̀ ti dàárọ̀ bò, mú káàdì ẹ̀ lọ sílé ìdìbò. Tó bá dẹ̀ ti débi tọ́jú ẹ̀ tí wọ́n yẹ pọ̀ ẹ̀wọ̀ tí wọ́n ti tán, dìbò fún wa bí mo ṣe sọ.
kí gbogbo nǹkan lè rọrùn èèyàn fún ẹ̀yin elétò ìdìbò. Ìmọ̀ràn mi fún gbogbo aráàlú lórí ọ̀rọ̀ tí gómìnà wa mo fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba Adémọ́lá Adélékè nítorí pé bí wọ́n bá ti dé ìmọ́lẹ̀ ti dé orúkọ rẹ̀ gangan ẹni tó bá mọ̀ ìtumọ̀ Nurudeen wọ́n mọ̀ pé ìmọ́lẹ̀ ni ìmọ́lẹ̀ rẹ̀ náà tó dẹ̀ dé olódìjọ́ wọ̀. Mo fẹ́ rọ gbogbo wa àti lọ́balọ́ba báwọn bàbá wa lọ́balọ́ba ṣe fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ tí gbogbo àwọn bàbá wa lẹ́sìn ẹ̀dá Muslim or Christian tí wọ́n fọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ gbogbo àwa tá a wà nílùú náà ẹ̀dá fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Ìlú wa nílùú ó máa jẹ́ stéètì wa dẹ̀ ní stéètì ó máa jẹ́. Ìwọ náà tí ò ń gbọ́ wa ìwọ náà tó yà ń fún nímọ̀ràn ọmọ bóyá ọmọ rẹ ló máa kàn lọ́la tí yẹn bá dẹ̀ ṣe léni ẹni tó bá rí dáadáa sọmọ lọ́mọ òde dáadáa gbọ́dọ̀ kó náà rí dáadáa gbà gbogbo tó lókàlùkù bá ṣe léni iná ló ń bá gbà lọ́la. Ẹ fi àdúrà ràn lọ́wọ́ ẹ̀dẹ̀ fọwọ́sowọ́pọ̀ kí odò dé èbúté òdo ó jẹ́ márùn ní fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà náà tẹ́ ń wò wá káàkiri torí kò sí ibi tí tẹlifíṣàn Ọ̀ṣun state òde ẹ sì ń gbádùn ìyá wa bẹ́ẹ̀ náà lè ń gbádùn aláàjì wa ẹ̀rẹ́ rí pé ojú wọn náà gún régérégé bí a bá wọ̀n níbi oṣù mẹ́fà oṣù méje tẹ́lẹ̀ ojú olúkálukú wọn kóró ní ṣùgbọ́n ẹ̀rín tí ń bọ́ sójú wọn ẹ̀dá kan ọ̀rọ̀ gbogbo wa ẹ̀já fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iṣẹ́ olùdókòwò. Thank you, sir. You do well, sir. So our people short, abi? Okay. The question be say election dey come. Wetin be advice for us? He said the first advice wey they give the citizen and everybody wey dey watch us be say this program Hello Nigeria make una no dey miss am because na one ogbonge program wey be say no dey like to miss. He say so in dey enjoy am and as im come na in stadium in dey enjoy am. Another thing be say the election wey dey come in dey advise the citizens. Make we shine our eyes so make we know wetin we suppose to do make we do wetin we suppose to do because Nigeria as him talk before we don join the global village. He say we don dey do the things as we suppose to do am. He say the INEC people in the advice una say make una do am as una suppose to do am. Anyway no mago fit shele now wey be say na machine dey do everything. He say make we do am make INEC people do am the way they suppose to do am. He say come dey give the citizen advice say that day wey we say the election go hold na 8 a.m. e dey start make una quick go there make una carry una card make una go there make una do wetin una suppose to do and make una shine una eyes well make e no be say na Amadu you wan put hand you go put hand for Sikiru. He say so make you open your eye well. He say the all citizens wey we say we be Nigerians. He say make we do better make better for come. He say because this one wey we dey now he say na management o make we do wetin go bring better come for us na him be say make we put hand where we suppose to put am. He say God go help us. He say another thing come be say him dey advise all the citizens of Osun state wey be say the governor Ademola Adeleke dey govern make we join hand together. He say because one broom one person no dey fit do am. He say na gatherings of people make we put head together make we join hand join head make we do am as we suppose to do am make we help am him one no fit do am. He say one person no go fit do am. He say because if we help am if we help am do am if he succeed e fit be say na our children turn tomorrow. He say because na wetin person do na him he go reap na wetin you sow na him you go reap. He say if you do better and you pray better for another person pikin if you pray for am make you do better your pikin too go do better. He say so in short wetin he dey talk be say all of us o make we join hand with prayers with work with everything make this government make it succeed and by the grace of God we go succeed. adúgbò lọ́wọ́ Alhaji Ganiu Ọláolúwa tàmí àṣejì ọ̀kan nínú àwọn ògbóǹtarìgì ẹgbẹ́ olóṣèlú ọlọ́bìnrinlá nípínlẹ̀ Ọ̀ṣun wọn adúpẹ́ lórúkọ ọ̀gá iléeṣẹ́ àti gbogbo àwọn ẹ̀ka pátápátá àti gbogbo òṣìṣẹ́ iléeṣẹ́ pátápátá oníkà kí n pé ẹ kú dìde. ẹ ṣé o. ẹ ṣé nígbà tí Alhaji ń bọ̀ àwọn ènìyàn kan lọ́wọ́ a rí ọ̀gbẹ́ni Alátìsí Lukman àwọn ni protocol officer bákan náà la rí Alhaji Anífowóṣe Kabiru Alhaji Anífowóṣe Kabiru
bákan náà la rí ọ̀gbẹ́ni Iyọlá Mọ̀nsúrù bàbá ọgbọ́n àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀ lórúkọ gbogbo àwọn tá a jọ mú ètò yìí wá sí ojúwòran yìí tí ẹ lè rí wọn ayàwòrán ni ẹ tó gbé wá sí ilé ni ẹ tó jẹ́ kẹ́rọ̀ wá gbọ́ ni àti àwọn tó wà ní ẹnu lóró ni àtàwọn tó wà ní ilé ẹ̀rọ alátagbà ní gbogbo yín pátápátá a kí i pé a kú ọdún títí ọjọ́ mẹ́jọ láti pàdé lórí ètò ní ètò wa ìlú Nàìjíríà orúkọ ti ní Abdulateef Ọláwọlé tí mo sọ pé ká láàfíà jọba nílẹ̀ Nàìjíríà. Till another time when we go bring another guest come the program wey dey call Hello Nigeria for Nigeria, so una dey remember to put jolly join wetin una dey do. Till another time, bye bye.